ebola tin bo ara bo ni wo emi emi gaga wa npe logun emi ogun gangan re gbogbo nkan to de mara jagajaga jankawo se na lo nse to fin se bayi emi ogun baba e ma ti e da lohun arakunrin o ri wa ni ta ni o da wa mo ni ta ni yin awo fun ogbe ni ko ra dara dara ko lo na fun wa pa ko ja jankawo to de mara ko na ngba ba si anaka naka ko jankawo to de mara ku ai pata omo ojo sai ku leje danu re so nje ko ja ko ja lona yeye ai si la ai pata pa iporu ni baba mi ya ka se o Thank you.